tim ini chief seluruh awon omo wa mo duro di olorun ko se ife tire ti won fi ngwa owo ye ni orisirisi ona ko de si nkan to mu ka won omo ye beju si ilana owo ye lati ma se kakiri bi ki se pe bi ile aye ti ndagun lo akoko igba ti awa ijade lewe osu keta ti a jade lewe ma fun wa nise a o gbe file ka mo wa se kakiri igba yen to ba de ti je graduate bayi won pari bayi won fi ka te nidi ni ibi kibi to ba de ma to ti ma sise quarters awa gbogbo awa fun o school sat holder gan won fun nise so ko si pe omo se igba ya awa ni ogbon ati lakaye ati sa gbogbo awon ire won yi a kun fun owo wa kun fun ise nigba ye won ni owo to dile bayi ni sun be ni ise enu awon omo wa te fe mo si ti mo npa owo sugbon bayi ibi ti nkan lo o wa fe da mo nitori pe awon omo gan awon lo re ti a sise mo opolopo awon omo baba yi lo ku baba won gba repete ti won o le lo be mo o ni lo ni opolopo ni mo ko se owo mo to je pe ise owo ti won ko lati jori to nga lu se won ko se owo mo owo tan le ri ni bi ise owo ko ka won lenu mo opolopo won lo bi pe opolopo lo mo ati jori amo baba agbagba na lo mo nsu owo ma ni won sesu ma ni won mu kudi igba ye won sesu won sesu won ba sesu awon na won e tan ba ti sesu ye na awon na yi pe tan ba ti seso ye nigba ye iku won kan le ga won ga won se won ma se yi se pe o le je 5 years na fi ma gadun owo won le je 20 years o le je 10 years sugbon won yin pe so awon kan wa nigba ye na awon na lo sorisirisi papa papa bon bon se na ki se pe esu o le fun yan ni o ni nkan ti e ko mo gba ju idamewa gan lo lowo to then kadara si yato sira se ri bọlọrun se se etu aye eyan elomiun wa owo owuro ni ola ti a de ni warawara o le mo pe ni bi ko lo nti elomi owo osan ni ola ti elomi irole ni ola ti awon baba wa ma n pa won ma n soro kan won pa samo kan wa n te yoruba ti owo la láti dìlà ní ìtumọ̀ ẹ̀rí o ẹni tó tọwọ́là lẹni tó ṣiṣẹ́ ẹni tó ti dìlà lẹni tó ṣiṣẹ́ tó lówó ṣùgbọ́n tó ti bí ọmọ ńlá ni ó láti dìlà kò ní owó àwọn ọmọ ẹ̀ dáa àwọn ọmọ ẹ̀ sọ́dọ̀mọdé wọ́n tọ́jú ẹ̀ ó ti ti dìlà ṣùgbọ́n àwọn ọmọ àsìkò yìí wọn ò dúró lè yẹn mọ́ àwọn tó dẹ̀ ń ṣe oògùn yẹn fún wọn kì í ṣe gbogbo ẹ̀ náà fẹ́ wọn ẹ̀ sọ repercussion fún wọn àmọ́ sàrí pé lámúrinṣe olówó ìwọ náà fẹ́ ṣe o bèrè lọ́wọ́ orí níjẹ́ orí ìtìẹ́ bá mu tàbí kò bá mu nígbà tí o fẹ́ ṣe o ṣólẹ̀ tó o fẹ́ ṣe èèyàn mẹ́ta ẹlẹ́jọ́rẹ́ mẹ́ta kẹ́ lọ ṣe oògùn o ṣólẹ̀ yẹn kó jẹ́ pé ẹnìkan ṣoṣo ló máa bá lórí mu tẹ́lẹ̀ dáhẹ̀ máa rọ̀ mọ́ ọ̀nìkan náà ládẹ̀ tó kún àwọn méjì tó kù ó lè yíwọ́ fún wọn kán dìdàkudà kán máa ṣàwọ́ yẹ káàkiri inú gọ́tà so wọ́n gbọ́dọ̀ béèrè lọ́wọ́ orí mo lọ́bì kan nígbà kan ayé ìgbà tí àwa náà ń sọmọdé àbúrò mi lẹ́ni tó mú mi lọ àbúrò mi tó kú báyìí ó ní kí wàá bá òun lọ òde kan àwa jọ lọ sáìdì ara mọ̀kọ yìí yóò dábẹ́ mọ̀mọ́ àwa jọ lọ mi ò tí ì má rí rárá o àwa jọ lọ lẹ́gbàá tá a débẹ̀ àṣìlẹ̀ babaláwo kọ́nàkọ́nà la gbàdélé yẹn nígbà tá a débẹ̀ yẹn wọ́n ti jọ sọ pé lóhùn babaláwo ti sọ pé kún mẹ́yàn wá wọn ì bá lo lódì mi nígbà tí mo wá dé ibẹ̀ tí n tọ̀hún ó ní kí n jókòó kíní ìkègbè kan wá bá bí àdó
mo fi bi fọran wo bayi mo fi so moke ko ja mo wa ni kilo ruko mi to so ruko mi ngba ti adoye nbo bayi adoye o to ba je pe o ba mi legede ni adoye ado si direct ori mi adoye kan ye bayi ye bayi ni to nwa nba aburo mi ye wi pe beni to mu wa yi ko le sise fun wa ko le sise fun wa rara eleda e ko o se lo ba se kuro nbe niye igba ta kuro nbe tan iye mi wa si emi o si but mo gbo kan tan so so e wa wo situation ye ngba ye ona tan gba wa owo ye ko ta repercussion wa nu o so le repercussion wa nu ogun owo iya to pa nu o so le nu ogun owo na ni ogun owo na lo so le o so le yen e sa mo ri ngba mi ti kini ka ja to ta lo fo loke so le a ku wa ku nkan wa le je bank kan lo ma lo lutu a kan lo fo so o so le ni o de ni kan seri secret to wa be ni nigba ton ba se futo igba to ba fe se o so le ni o le je laarin awon eyan mi ni o gbodo ni special room tawon eniyan ti iyawo e ma mo bi won se nkan be ojo to ba ma lo yen iyawo o ni mu kan ko kan nkan to ma ji tori tan ba lo disturb any time e gbe ya won sile ko le lori tabi nkan to ko ni pada a ko straight ni seri ogun mo tun wa lori sirisi lo wa ogun mo tun wa seri owo tan so yi ola pe mi na jawo lo tun mo fe so yi ogun owo asiri bibo o wa ta sire ni ma bo ki se pe o ma ni lo ta bo a bo ta sire ama bo o se ka to fe se ti o ni mo na fi yo ni ri pa ko san ra asiri bibo ni awure tun yato awure oja wa o to eyan taja o sawure si ka mo eyan ma wa ka wa ma raja ni o to sugbon aworo na to wa ke eyan ma wo ka wa ma raja e o to sugbon ogun owo gan pambele o wa ogun owo ye pambele na ba wa se ye mo wa leleda eni to ro mo to ba je pe dadadado ta n so fun baba lawo pe gbodan mo sa gbodo se a se fun ese bobo e no ma gba o le ni 200,000 no ma gba o le ni 300,000 no ma gba to ba de gba to ba ti le so fun a se fun o the repercussion then will be yours elomi a se to ba ye ko lo bi 20 years laye si o le mo lo ju 10 years ati jo won ti e ma nse kan won pe lalagbado adiye dan lo o ye agbado ti adiye ye ba saje o ye lodun ti ton ma lo boya mefa lo saje mefa won na lo ma lo laye so owo to lohun riu na kini igbadun kini ko si way out elomin wa egbo ni ti e a le gbo sese egbo ye o ni jina tẹgbẹ ya ba tin se na lo boya ma ma po si elomin wa nkan okunrin e na ma lo kun ni wa productive mo orisirisi kede ko si bi eniyan se wa owo lona ojiji ti o ni ni ere e to ma mu wa mo yin so ni eleyi to ba ya ko to ya gangan la ri e de se tun ri awon omo wa nipa oro ni yawu yawu ona yawu yawu yi bayi iye na nko ba won lopo won lo ngba awon ose to ni agbara tan lo ose mi ayi mi lori ese ose mi a so mi da da kuda so gbogbo kan tan se ye o tona mo e ba do de olorun kan sise mo se ri niyan ko kan babalawo awon babalawo to nse fun won bayi won se fun won mo de ri owo babalawo go se fara e ko se fun ara e o n se fun won o de gbu jeep latara won nitori pe ko se nti o wa ti o ni gba 200,000 gba 300,000 lowo ehn sugbon o n go se fun ara ti e